ọlọ́run ní sí tiẹ̀ bẹ́ẹ̀ o. Nígbà tó lọ́wọ́ ń kẹ láti ọwà lọ́dún ọdún mẹ́wàá, ọmọ ogún ọdún, ọmọ ọgbọ̀n ọdún, níìsín kí ló tún kù? Ẹlòmíì bi dédé rẹ náà níìsín kò tí lè rí dára mọ́. Ẹlòmíì àti màláìkà bá wá yọ sí ọkọ tó máa ní ẹgbẹ́ ọ. Gbogbo dáadáa tó ń ṣe fáwọn èèyàn yìí kò débì kan tó bá ṣe dáadáa bọ́ lọ́wọ́. Mo sọ náà ní ìpẹ́ wá láti bẹ̀ sọ. Ẹni tí ó bá ń pè léèyàn dáadáa tó bá gé èèyàn bu lọ́dọ̀ lọ kí séèyàn dáadáa. Èsù tí lọ́yìn ṣe àwòsù mi láìpọ̀ padà lẹ́yìn ẹ̀pọ́n kírun. Lágbára akọ níkẹ́nìkan máa kírun fún yín bí. Tírù rẹ kọ́kàn má ṣe pé akọ ọlọ́lẹ̀ ni. Tírù rẹ bá ń kí àṣù. Ẹnìkan ló mọ̀ mo ní máa káṣù bá nìkan ó tó. Àmọ́ wa ní kí kankan ọkàn wa jẹ́ aláfẹ́ àgbàlagbà tí ọkàn wa jẹ́ afẹ́ lásán. Kí ló yóò padà bí wọ́n ti gbà? Kàkà ọ sọ̀rọ̀ ni o. O lè gbóúnjẹ tiẹ̀ fún yẹn kò tún náà lọ́lọ́run ṣe ń kẹ́ ọ. Ẹ̀dẹ́ ni o. Ọ wàá wò ṣé bọ́lọ̀ tí ń ṣe fún ọ yìí ni ìwọ náà ń ṣe? Lẹ́bọ̀n kí àṣùbá ọsì kí àyà ọsì kálásárì ọsì kí mágárì ọsì kí sáì kódà máa yàn náà fílà ṣé ń pé bẹ́ẹ̀. Tọ́ba wá ṣe ebi tọ́ba mi bí tọ́ba mi sí bí iwájú lọ mi sí ni bẹ́yìn ni mi kí bàbá tó jòkó jẹ́ ọmọ mi lọ́wọ́ yìí. Kò sí bẹ́ẹ̀ bọ́lọ̀n bá wá ń ṣe dáadáa fún yàn tí yàn rò bí ìfàní àmọ́jọ́ tọ́jọ́ ò pé o. Ọlọ́jẹ́ ká tún ṣe mí ìgbóúnjẹ ká tún ṣe mí ní ìjẹta bí jẹrin bẹ́ẹ̀ ṣá máa lọ mọ́ṣáláṣí wa. Àjọ sínú tán lálẹ́ báyìí àti ẹ̀ ń fa ọ̀sán pé èmi ni wọ́n mú ilé ẹ bá ń gbélé ìta àbá sínú. Wọ́n bá tún di àárọ̀jọ́ kejì àtúnjọ kì í àárọ̀jọ́ jímọ́ àjọ kì í èmi náà mo kì í fún wọn àmì àdébí tí dé ló dé lábá kí ló tán la ṣe gbogbo ẹ̀ lọ́wájú kò mọ́ṣáláṣí ni ò bá lọ bí jímọ́ ṣe ń bá ń fa tẹ̀sùbá gàmbarí sì ń mú àṣírí wa gàmbarí ni òun ò gbá kó tiẹ̀. Gbogbo ìyá ló wá ní bàbá ẹ ní lọlé ni a tún mọ́ṣáláṣí afẹ́ sí i tó láṣì ẹni mọ́ àṣírí ń bá lé jáde bàbá ẹ máa lọ àfikún sí i àṣẹ kì bá kú sí mọ́ṣáláṣí. Bó ṣe wá dìde tí ń délé gbára pé tó àṣẹ tó ń fẹ̀gbẹ́ líle báyìí nàbá wá pè mí pé bí àwọn ọmọ bí lágbájá ṣe ń ṣe mí ẹni tó ṣẹ̀ṣẹ̀ kò lè tí ì délé. Máa kì í fún wa bẹ́ẹ̀ náà là ń ṣe ni àbọ̀ ọkà ń jẹ orí ọlọ́run lásán ọ̀dọ̀ wa mi rí mo máa ń sàn. Mo máa ń sàn àbí ìlànà rẹ̀. Ẹ má là ń sàn wálé ẹ má là ń sàn wálé. Ní mo fẹ́ sọ kìí ṣe Fulani ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní mo kàn fẹ́ kìlọ̀ lẹ́yìn pé wọ́n ti ṣe wáàsí wọ́n ti ṣe wáàsí wọ́n ti ṣàgbà ní pé bí ọlọ́run bá kẹ́yìn ètè ọlọ́run bá tó má gbẹ́mí ní kí ètè ọlọ́run bọ́ọ̀ ti ń ṣe bí mi ṣe rí kọ̀dá. Ọlọ́run bá ti ń nà sí òun ló mọ̀ wá ń nà sí padà ẹ wò ó pe èrò báyìí ní ìsìn ìrówá wá ní ìsìn ìwò èèyàn pàtàkì àwọn àlẹ́ wá mẹ́sìn wọn wá ń gba wọn máa pe náà bá dé bí àwọn òǹnàwó ní ẹni 100,000 ẹni ń sanwó lẹ̀ nítorí tiẹ̀ ọ ní ṣe nǹkan rí kẹ̀kẹ́ nítorí pé gbogbo èèyàn ní àgbẹ̀ tó bá ṣe pé ẹni tó ti tọ́lọ̀ ń fẹ́ báyẹn wọ́n pé mùsùlùmí ni tóun náà bá fi ọlọ́run wá délé pé ìwọ náà tí ò lórí méjì ni ó bá bí mangari. Lẹ́nìdé oníwà adé tó ní ìwé àmọ́tẹ́kùwò sọ fún mi ní tọ́lọ̀ tó ṣe náà nìyẹn. Mo pààrọ̀ aṣọ ìdọ̀tí mọ́ ẹlọ́run kò ṣe gbogbo ẹ̀. Tí yóò bá jásí pé ọ̀rọ̀ ṣe tọ́lọ̀mù agbọ̀dọ̀ mọ́ sọ ilé ní ìtàwọn ìbò bí yẹn bá gbádùn láyé yóò padà di ìyá lọ́mọ ní ìsìnkú ẹ̀rọ. Ìwà rẹ̀ dáa ìwà ìbò dáa iná ẹ̀nà mi ṣe ilé ìfún wa. Tó bá ṣe pá wa dúdú àbá àwa ẹ̀ ká pè láwa dúdú tó bá ṣe pá wa náà nísìnyí. Ẹni tó ní ẹni tó lájẹ ń bẹ nínú wa ẹni tó ní tán fífò ní bẹ nínú wa ẹni tó ní àfẹ́ rí bẹ nínú wa àní fún ẹ̀yìn lọ́wọ́ ẹ̀ mo bá ní nísìn àgbé lọ ni yóò gbé lọ́rùn èèyàn bú làwa dúdú. Àmọ́ àwọn èèyàn gbogbo àǹfààní ti ní mo sì ṣe kí ni mo fi kárí gbogbo èèyàn. Ìdí mò ń tíráì láti lè sọ ni pé káká gba sáwọn èèyàn òkú tọ́lọ́run. Ṣé bọ́lọ̀ ṣe ṣe dáadáa torí ni mo fi mà pé wàá da sọ́dọ̀ àwọn èèyàn ni pé ẹbí ilé rẹ̀ náà wọ̀nyí ilé rẹ̀ dà ilé gbogbo ọmọ ìpínlẹ̀ mẹ́ta ilé gbogbo ọmọ àdúgbò ni
mo ba wa bi ngami ngai lo mi kekere ti no ba ni ro ba te pe te la mi gaga o re so ko ma ni agbala no ba gbe ni te e mo fa so ni pe iwo lo ntutu yi go ni ti wa lo iwo lo ntutu yi wo ni da si se a lo wo lo ko ma se ti e ka lo won le le ni o pe ta mi bo ni musulumi o lẹni tí ọlọ́run wá ń sìn kí tọ́ọ̀bá yìí lọ ẹni tó bá fibi sólóore olóbá táwọn èèbó lọ àwọn èèbó jẹ ìyá o torí pé tí àwọn èèbó bá fẹ́ kí pálí yóò máa fò lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ bá jọjọ́jọ́ máa kò sí nǹkan tí ò ṣe lọ́dọ̀ èèbó kò sí. kí mo dá yóò parí àjò ní parẹ́ bí bàbá rẹ̀ náà bá níyàwó yóò bí wọ̀ bí ààrẹ ò bá lọ́kọ yóò gbé odi méjì sá nítorí nǹkan bí ṣẹ́jú ẹ̀ẹ́dógún náà mo gbọ́dọ̀ ní abákejì gbá kiri ìmú tán kì í fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́ ni odi méjì àwọn kan bẹ bàbá wọn ò fẹ́ràn ọlọ́run wọn ní tọ́lọ́run kò ní àwọn ò fẹ́ràn ọlọ́run ọlọ́run nígbà ẹ̀ ti fẹ́ràn mi èmi ló fẹ́ yín àwọn ohun ìta ló lè sọ àwọn ẹ̀fọn àwọn ìlà wọn tẹ̀ ẹgbẹ́ tọ́lọ̀ nílẹ̀ kún dínú kún wọlé ẹdí ẹ máa ṣe tí èmi ló máa ṣe tèmi ẹ fẹ́ tèmi èmi ló fẹ́ ọlọ́run jẹ́ wọn àlìyàn náà sí fáwọn àwọn náà tọrọ àlìyàn náà lọ́dọ̀ ọlọ́run ní sókè. ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn fẹ́ràn ọlọ́run wọ́n fẹ́ràn ọlọ́run ọlọ́run ò fẹ́ tí wọ́n ọlọ́run sì ti rí bẹ́ẹ̀ àwọn tí ń fẹ́ràn ọlọ́run tọ́lọ́run fẹ́ wọ́n sẹ̀sìn tí ẹ̀sìn tí wọ́n àwádìí wọ́n kàn fi làákàyè ara wọn ro ẹ̀sìn nígbà tí wọ́n bá fẹ́ sẹ̀sìn nísìn báíbùlù ò sọ bẹ́ẹ̀ o kòránì ò sọ bẹ́ẹ̀ o nígbà wo nígbà ń dọ̀bálẹ̀ fúnra rẹ̀ mí ń dọ̀bálẹ̀ fọlọ́run àwọn àjọ ànábì musa ń pè ní páàdì àwọn kan bẹ wọn èlò yarí ni wọn kan wọn èníyàwó àwọn kan bẹ wọn èlò ọkọ ọlọ́ọ̀ni ha eléyìí ti pọ̀ ju torí kí ẹlẹ́rìí tàràmọ́ nígbà tó wá sọ́dọ̀ mi ní o ní wọn tó wọn sọ pé ìwọ́n bíi pé ságúrò káká àbí káká náà olóhùn náà tó ni wọn ọ̀dà táwa ní gbọ́mọ́ ni. fọjá nínú ẹ̀húnṣẹ́ mi àbọ̀ sí ra. ẹ̀jẹ̀ tí mo wá lọ ọ̀tọ̀ mi tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ kódà mo kọ ìwé dání gẹ́gẹ́ tí mo lérò pé bóyá ọ̀rọ̀ wà torí àìmọ́ o lè fẹ́ lọ lágbárí a máa yẹn lọ síbẹ̀ rẹ mọ́ ọlọ́run ló wá ṣe é bó ṣe ṣe é báyìí wo ìtàn ìgbà tó ń ti ṣe ọjọ́ òbí bọ̀ wá. àtẹkùn mi kò lè máa ṣáàyè tó mọ ọ wọ́n jẹ́ gbogbo ní mẹ́tàlá ìrẹ́ àtọ̀ sóra ìmọ̀lẹ́ yìí sáré lọ́sẹ̀ gbogbo káfà. àtẹkùn mi kò lè máa ṣáàyè tó mọ ọ السماوات ورب الأرض رب العالمين وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. èyí tí wọ́n ṣe fún wa yìí náà ọlọ́mọ ṣe nígbẹ̀yìn tí wọ́n ṣe fún wa láyé gbogbo àtàwà láyè yìí ọlọ́mọ ṣe nìkan ló kù táwọn náà lọ ọlọ́run nabi wa muhammad ahalan wasahalan wa marahaban bikum